akojumo mo o nibi kibi ti e tin wo wa emi omo yin na ni ifadola olamile kan ajagungbade oruko mi o pe meji mo fe soro nipa ise kekere kan fun ni ni ta npe ni eda ti o ndena okun omo lati bi to ma nda to pada eda orisi meji lo wa o ti o yara dan to je kobirin nu to yara dan ko pada lara won pe kan ni eda idubule ibi to sun si te ti jo na jo se po be lo ti ma pada won pe kan ni eda oro o digba to ba dide ki gbogbo ato yen to wale ati eda dubule ati eda oro gbogbo e lo ni ihun to pa na won ni lana sese yi aje ki fun ni se wi ategbo yi ki e lo don wo fun eyin te ni eda ti e fe se iwo ti o ba nagbara lati se o le pe number to rin loju amọ mo royin pe mtn number yi 08130610395 message whatsapp yi 08128024844 pe mi e je fun yin e lo wa opopolopo san wewe fun wo to ni eda idubule abi eda oro mu osan wewe na ko da ko fun gbogbo mi nu e sibi kan ko na korofo osan wewe na ko na sa ko gbe daka to ba ti gbe ko sinu ape a ma n pe ose ti wa ni ose dudu ibile dasi ko lo kan lopolopo ko dasi to ba ti jo etu yi ko jo ko lo etu yi lebu lebu da sinu igo kan o mi osan wewe to fun yen ni ki o ma fi lo gege fun bi eni ti o ni eda oro abi eda idubule ma wa fun ni ose kekere kan a ma n pe igi kan ni igi iyalode awon kan de n pe ni botun je funfun e lo wa ose e lo kan ni kinkini e lo alom e lo sodo lewe ni e fe alom dudu e lo pomo kan yin ni won ba e wa mu epo kan won yi epo ni ose e ma fomi si o e fi ose po ose dudu ti wa abi ose gana to jo se funfun epo e fi sibi kan e wa gbe ose lo ba ewe iyalode abi gi iyalode e be si ni fi nkan sara gi yen oje to ba nse lara gi yen e ma se sinu ose yen ke ma po to ma fi diramu daada to ba ti diramu ose yi ni ki o mu lo le iwo to ni eda ko ma lo fi fo oju ara e wonu ko ma fi fo ko ma fi fo ko de ma lo etu ti oni epo san wewe yi to n fo san wewe lo yi ko pe mi bo ba se je iwo na lo don gbagbo sese lo don gbagbe wi ategbo yi wo ki iwo na wo bo se ri iwo to ba ti lo to ba ti ri se to confirm e pe bo se ri niyan pe number yi fun tesiwaju si to ba fe ko ogun eda abu fe mu won kokan siwaju si o fe da fa ni nkan kan se eni oro are oroju ko ye eni o fe mo pa nkan to nse eni o le pe number yi to rin loju amu ma woran yi 08130610395 mtn hotline ni o de le pe whatsapp number mi ko message sibe 08128024844 emi omo yin na ni ifa dola olamile kan ajagungbade emi ni tin toto.